Oh,
Ìyá jẹ́ wá, wò ó dẹ̀rín kan ṣe.
How much more? One burning America, one burning all other, one burning up Canada. How much one chair? How much one paddle? Kilo day? A little man in there. Up to $165. Now you're going to go, go. Ida yo se dulo so pe o ma se woro an para wa o olago an para wa o bi an da ba so ni o pe e ti la la lo so ida to e what you say lo pe o wo lo di 1197 o ti ha ti ba ti yo so mo Epo wa na di so I'm on a side o ti wa ko lorin o ti wa 300 50 400 epo la lorin o na ya o go ja bra wa us e lo ko ko pa lu epo wa ka pe yo wa ka pe mu party kokon bi rocky party ni o so de ni us wo so pe kokon wo ja fe pe kokon Opa re lo mo se dida oro Nigeria lo ba mi ilu ba ba mi lo ba mi ala sori ko ebi pa wa o ti to ejo eyin jo ba Nigeria iya je wa lo joju mo ro ki ba ju ki lo de ko ni epo won o sowo e ti lo je de wo a o ti ro di de wo a ro de je ni e fi ajo o ti to eyin jo ba o ya ni do da je a o pos wa gbo asopo ati to la wa bayi eku lo gbo ko so mu to ko o wa ara wa ro ti patu la le da le gbi gbe jara wa iwo ba to ku yo to ma ni bo ya ni no da ja baba ti ro gbo o ti bo la ti ja sa mi ko ri wa ro le Ibo la tun ja se ami ori wa rolo E de se la go to no ko ni oro to na ji a o ori ya E de se la go to no ko le ma gbo life ko se ti arole a ko se to lo Bola la ni Nigeria e Arola ko se Naija bi o Eh Ibola tu ja se ara mi o mi la ko bi Arola lo ni Nigeria o ko mi la ko bi o Epo pe lori ara mi o mi wa ro le Ara mo o o o Ala so lebo o ja pe le ori ara mi o mi wa ko mi Wala ma dubo dubo Idoji doji ti ri ni bo la lori na ja o o o Ibo la tu ja si oko Gori ya role yeah oh oh ah ah Omo ko Ago wise ona Ago asu eh Ago mi Ojo pa ho to pe wa lolore Ago asu eh La to lo ri odo o ta ba so so Iye la ka lo o lo ri odo ba so Ama to do dance wa no da da Oba dodu cash money o eyan dara ki o ona bo lo da o Eyo baba ran ki ba ko mo mo se ni da no Mo ti ni do mi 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 da lo va re lo e o ki ma ni o mo su ba ni do da lo le su ni
I'm stuck in the moon. I'm going to be a domino, domino, Why you call her? She made you call her. She made you call her. I'm a man of his own. I'm a man of his own. I'm a man of his own. Why you call her? She, I'm a man. I'm gonna show you that I'm the one. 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 You don't know how to do it. I I love you.
I'm coming.
Oh,
ma body alaga fofo yo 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 e yo ni na body o ma alaga fofo olodu ni ogo eh olodu da ba se se odori kaspo ni e ja ma pe ni koko baba ti mo lo odo baba mo kaspo ni no olodu bo ni na god o ado pa mo ara ki o yo lo na yo po olodu ko do olodu baba se no ina ma se o olodu odo eyo ta e la mo se de baba pa du du jo po o ba to ju baba o ti n pe yo se eyo ta ta o eyo ba bo ba eyo ti ta ara ka wa ite yo o ti a ori ojika orogun oroso lori ojika orogun oroso tani jijo ra lori olomo jojo dai abas ko ogbo bodu ogbo aga aga ala da go go da la o ko le o ya aga ju ru yo yo o ko la ba bo ju nu ogbo yo malaga omo to lori odo o ala da tayo ko le omo da la ga ru yo yo Eyo ma ba jo ki ma tu ba bo ju ori ojuka orokun aso ori ojuka orokun ba bo ju do mi ji jo arole ala ga ba si e be bo di e gbe aga aga omo la da tayo e ba bo ju se le bo bo di ala ga ba si gashmore ala ya ki se le bo bo di akara ala lalu iya la baki odi ni odo olori odo babo bu ai mo ni o babo ji o ko bo ji o ji ala pa ko bi la o da gbe so ma ji o abas olori odo poni laye kale la o da gbe so ma ji o olori odo opa olori o baba ran ke ba tu ara fi omo ni omo da la pa ko mi la o da gbo so wa ajo ara fi omo ni omo saraye saraye ago asi ala fi olori alaga fofo na ori afa fi alaga omo tayin bo mi osu ya fofo erubo ofesun mori erubo ofesun mori afafa ni wo gbe yeso gani erubo ofesun afafa erubo ofesun e wa wa do erubo ofesun erubo ofesun afafa erubo ofesun afafa erubo ofesun erubo ofesun o kari afafa erubo ofesun erubo ofesun erubo ofesun ala afafa iya daro ni yusufu o ma jọ rúbọ fẹ o ṣe afẹfẹ rúbọ fẹ ṣe lọnà gbogbo ọ̀nà alága rúbọ fẹ o ṣe mọ̀rẹ́ ọmọ tó rúbọ fẹ o ṣe ìyá afẹfẹ o ń darọ ní ẹkọrin sí o. yẹ́yọ́ ti gómìnà àgbẹ̀kọ́ra gómìnà àgbẹ̀kọ́ra yẹ́yọ́ ti máa bára kí n bá tó owó bá tọ́ yẹ́yọ́ ló má kú owó bá ọsùpọ̀ mi èèyàn ló má kú ìfi náírà mọ́ láti bí ní ìfà mí. lórí owó ni ọ̀rọ̀ gbogbo ewé dáadé mọ́ lórí owó ìwọ́lájọ́ wà ìwọ́lájọ́ wà ìwọ́lájọ́ wà àdáfẹ́fẹ́ afẹ́fẹ́ náà ọ̀rọ̀ ṣe ọmọ tẹrúbọ ọfẹsù káfẹ́fẹ́ ọmọ tẹrúbọ ọfẹsù mọ̀ ọ́ ẹ wá wọ cash money yẹ ṣe.
o ma se ka asbo le yo beli ma ti o mo daru bo o fe se yo ma ba ti ro cash o ba to ka gbo mi yo lo ma ku o ma to cash money ifi na afa fa ma fi mi o ba bi e jo Tu vas te faire un peu de temps.
me solo o o o ka lo si ye se du ma ko o ma ka lo Ibrahim mo mo Ibrahim mo Yusuf Ibrahim mo no Yusuf Ibrahim mo no o du ma ko Ibrahim mo no Baba idiri ni won ko elepo Eyo ni pa ko Ibrahim o elepo Eyo ti ko la elepo Eyo ta la le elepo Baba idiri elepo a do se elepo elepo a do se elepo Baba de o ala so ospo bi ala so Hey, now you know what Oh,
Ayin ta fe ala kan bi Olosun ire sori, ayin ta fe ala kan bi.